ilé méjì ni àbùkù pẹ́ẹ́lẹ̀ lánàá ilé wo àti ilé wo Zumratul Mu'min ẹ̀dá pẹ́ foríjì mi o àti àwọn Markazi kí ló dé ta àlá lórí àfúrá lónìí. Markazi Zumratul Mu'min ni wọ́n fi nǹkan kún ẹrù ọmọ Markazi Markazi fi nǹkan kún ẹrù ọmọ Zumra ọ̀pọ̀ ọmọ Zumra ni olórí ọba ṣe Adam kí ló jẹ́ wọn lọ bẹ̀ torí pé ṣe Adam ọdún kọ́kọ́ pé sàkọ́fà pé gbogbo ń tọ́mọ ṣe ń lè yín ànígbà lọ́wọ́ yín kí wọ́n nìkan lákọ̀. ṣé wọ́n padà délé wọn wọ́n tún padà wí láwà ní tí a bàbá wa máa wí padà. ọmọ yẹn tí ò ya ìyàkúyà ni yóò máa kí sí Adam pé mo délé wọn gba tí n fi ń ṣe lé bàbá mi. súra rẹ̀ ò ní jẹ́ mọ̀ pé ó ti Markazi rí ṣùgbọ́n tó bá ti ń sọ̀rọ̀ yóò máa sọ pé mo lọ sí Agége ẹrù wọn wà nínú ẹrù tí n fi ń ṣe lé ayé òun ilé bàbá wa. tí Markazi ní tí o lọ dọ̀ ṣùgbọ́n náà bá dé ayé ìbí máa sọ gbogbo òbí láyé ẹni tó jẹ́ àmọ́ ọwọ́ àti wọ̀ tá a fún àfà tòdìkọ́ tẹ́lẹ̀ fi yàtọ̀ sẹ́lòmíì tó jẹ́ Markazi bíi tèmi òun ni ìbálò pẹ̀lú àwọn Zumratul Mu'min síbi tẹ́ ẹ̀ kí wí ìbálò Zumratul Mu'min ẹ̀ ti kọ́. nítorí pé àṣà Markazi kan ni wọ́n ti fún wa ẹ̀wú bí báyìí èkó tí wọ́n dá Markazi sí yẹ èkó tẹ̀lé ń wò yẹ èkó tá a wà yìí èrò nílẹ̀ kó má ṣe yìí. ọmọ lẹ́dẹ̀kọ́ kó má ṣe yìí. kò sí èdè tó ń sọ lẹ́nu ọmọ àsọmọ́ wa. èdè tí wọ́n sọ lẹ́yìn kọ́ ló máa sọ lẹ́kọ̀ọ́. àwọn rẹ̀ ó sá ṣẹ́ǹjì alága rẹ̀ kẹ́ ó ṣẹ́ǹjì. èkó ló dá yẹn lẹ̀. So kì í ṣe Markazi ló ti fún wa. ẹ̀yà wà á wò wípé ti bí àníbí àtúntàtà àtàrù alàlẹ́ ìwòsàn. Allahu Akbar. environment. yóò máa sọ̀rọ̀ níbi nǹkan. yóò máa sọ̀rọ̀ níbi nǹkan. ewédú tó wù níbi odò. ewédú tó wù níbi odò. ewé rẹ gbọ́dọ̀ fẹ̀. ewé rẹ gbọ́dọ̀ fẹ̀. ẹ ti mọ̀ pé tó dò lélẹ̀. ẹ ti mọ̀ pé tó dò ní oró mi dáadáa. èyí tó lọ wù sínú pápá. èyí tó lọ wù sínú pápá. ewé rẹ kéré yẹn. ewé rẹ kéré wù. bẹ́ẹ̀ni kò kù sétí odò nù. ṣùgbọ́n ó wá jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa lónìí gbogbo tí wọ́n fẹ́ ká máa ṣe nínú ayé wa nígbà tí kéwú pọ̀ kíní yẹn ń ṣẹlẹ̀ bàbá mi àgbà àdìbà bàbá mi àgbà kéwú yẹn ní kíní yẹn ń ṣẹlẹ̀ ṣùgbọ́n ìjọ tí kéwú pọ̀ kíní yẹn ò ṣẹlẹ̀ mọ́. ẹrù mẹ́ta lẹ́nu àwọn àfáà tí wọ́n fi yàtọ̀ sí gbogbo ayé. ẹrù mẹ́ta lẹ́nu àwọn àfáà tí wọ́n fi yàtọ̀ sí gbogbo ayé. ẹrù mẹ́ta lẹ́nu wọn. ẹrù mẹ́ta lẹ́nu àwọn àfáà tí wọ́n fi yàtọ̀ sí gbogbo ayé. ìsàlẹ̀ márùn-ún làmúyọ́ ní bá sí àbáhùn mi náà tó kọ́. تقلب أريانا ولو كان كاسيا إذا المرء لم يلبس ثيابه من التقى. ìbẹ̀rù Ọlọ́run la bàbá yẹn ní lánàá tó pọ̀ jù. bàyìí nà tẹ́kù wàláhì ìbẹ̀rù Ọlọ́run yẹn dà lónìí. wọ́n bẹ̀rù Ọlọ́run débi pé àwọn èèyàn pè wọ́n lárí ni. إذا المرء لم يلبس ثيابه من التقى. wọ́n pààyà Ọlọ́run débi wípé wọ́n kì í wo kílẹ̀ nìkan ṣe sí wọn. تقلب أريانا ولو كان كاسيا. wọ́n sì fẹ́ máa ń jẹ́ pé níbẹ̀ Ọlọ́run kó lọ pèsè alábòrò kó lọ wò. Ọlọ́run you want to trace it. sàpọ̀tù tó lágbára níbi ìbẹ̀rù Ọlọ́run. Ajagbe. ọkùnrin Ọlọ́run. ìyá máa ní ẹni tí ó bá mọ èyí ó lè má ṣe tà á. kí tí o bá dá. bàbá lámúnigo. ẹni tí o bá mọ èyí ó lè má ṣe tà á. ìbà yìí bàbá lámúnigo. ẹni tí ó bá mọ èyí ó lè má ṣe tà á. ìbà yìí bàbá lámúnigo. ẹni tí o bá mọ èyí ó lè má ṣe tà á. ìbà yìí bàbá lámúnigo. Nígbò Àjàgbé Àmàdà. lámúnigo Àjàgbé Àmàdà. Wọ́n lè má lè gbàgbé bára ayé. Gbogbo ń tó lè fà kéèyàn má jèrè. gbogbo tó lè fà kéèyàn má jèrè. Ọ̀pá ilé wọ́n sì tẹ̀rù
jọ kò yẹ kí àwọn tá a jẹ́ oníkéwu tí kéwu wá sí ń wúlò fàyè. Àbùkù pẹ́lẹ̀. Babalagbaji bí ọmọ tó pọ̀ gan. Mọ̀lára Sheikh Adam aláàmọ̀ tẹ̀lé lórí bímọ tó pọ̀ gan. Bá a ti pọ̀ tó yẹ tí èèyàn bá bímọ ó yẹ kí wọ́n máa ní tí ò jẹ́ kí a máa jẹ́ ní kíkò lọ́mọ. Kò yẹ kí ẹ wá tún lọ́mọ kí wọ́n sọ pé màá tó tún bímọ tó pẹ̀lú wàhálà tó lé. ìsàlmàrí ọ̀làmú yẹ́lí bá sí abáhùn mi náà tuntun. Wàhálà táwọn wọ̀nyí ṣe ní ojú ọ̀nà mímọ̀ kò kéré. Ẹ dákun ẹ jọ̀ọ́ gbogbo tó bá lè máa fa ariwo tó lè máa fa áwọ̀ ẹ bá ti gbọ́ tó lè fẹ́ ṣẹlẹ̀ ní sàkáàní ẹnì kọ̀ọ̀kan ẹja máa paná ẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀ lára iná méjì tí kò gbọdọ̀ kọlu ra wọn tó máa tí nǹkan ṣe ló máa pọ̀. Ìdí nǹkan ṣe ní ó pọ̀ o. Wáyà tó gbọdọ̀ kára. Ẹ má wo mọ́nà ẹ má dàgùlá. Ẹ má dàgùlá. Gbogbo tẹ bá lè ṣe níbi kí omi pa iná tó bá fẹ́ jó nǹkan ní kẹ́ máa ṣe. Kẹ́ máa ṣe torí náà. Ó lè bẹ̀rẹ̀ lórí wa kó yẹ bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí jó. Ẹ gbàgbé ẹ̀ omi àtẹ̀jẹ̀ wọ́n ti wọnú ara wọn. Omi àtẹ̀jẹ̀ wọ́n ti wọnú ara wọn. Táyọ̀ ká sọ pé kẹ́jẹ̀ dúró mi kan. Táyọ̀ ká sọ pé kẹ́jẹ̀ dúró mi kan. Omi náà dúró mi kan lọ́tọ̀ wọ́n ti wọnú ara wọn already. Omi àtẹ̀jẹ̀. Nítorí Ọlọ́run. Nítorí à ń bẹ̀ wá àárọ̀ wá ní torí Ọlọ́run. Ìjọ àwọn àgbàlagbà iṣẹ́ tí wọ́n ṣe ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ bá lè fi kúṣẹ́ wọn. Tó o bá ti lè fi kúṣẹ́ náà àgbàlagbà ṣe. Iṣẹ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ yẹn lẹ̀ bẹ́ẹ̀ tó o bá lè kí wọn jùlẹ̀ bẹ́ẹ̀. Má wulẹ̀ bú wọn. Má wulẹ̀ bú wọn. وخير لباس المرء طاعة ربه Tó dáa jù nínú gbàgbé ní bẹ́ẹ̀rù Ọlọ́run fọ́mọ èèyàn. Ọlọ́run kò máa tẹ̀ láti Ọlọ́run. ولا خير في من كان لله عاصيا. Ìfowóore níbi ẹni tó gbé ẹ̀ṣẹ̀ Ọlọ́run tó bẹ̀rù rẹ̀ wọ̀. Ìmọ̀mọ́ àti tó bá wù mí, wàá dẹ̀ pàdé tó fẹ́. ولا خير في من Mọ̀nfàlà máa ṣá àdákìyà mọ̀ sá. كان لله عاصيا. Wọ́n ti fi àdá sójú ọ̀nà fún gbogbo kálukú tó bẹ̀rẹ̀ lójú ọ̀nà. ولا خير في من كان لله عاصيا. Wọ́n fẹ́ kí kálukú ṣe bó bá ṣe fẹ́, bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ wọ́n ní ká máa ṣe. وخير لباس المرء Olúwa ti sìn wá bọ̀ níbi kéwú. Tó bá sìn wá bọ̀ wọ́n ní ká fi wúlò fọlọ́run ni. طاعة ربه. Kéwú bá ti kéwú wa dá wàhálà rẹ̀. Wàhálà òfẹ́ mú ti kéwú wa bí. ولا خير. Ara wa ni wàhálà wa kì í ṣe lú kéwú. Kéwù kọ́ ló bí wàhálà. Ara wa gẹ́gẹ́ ni wàhálà ìwọ tó ké. Báwo sọ pé bàtí mo mọ̀ ló jẹ́ kí n má lè dákẹ́ òṣèlú lè dákẹ́. O mọ̀ o ní nǹkan tó o dùn ọ̀sán ní ilé tó dákẹ́ báwo. Àbúkọ tó dùn o tó sàn. Ọ̀sán sì dákẹ́. Bí ẹ̀ka bá pọ̀ tó máa dákẹ́ ni ẹni kọ́sà ṣe pọ̀ tó dákẹ́ ni. Kílé tó ń pariwo òpọ̀ náà nìyẹn. Ariwo tó yìí máa pariwo rẹ gan. Ó jẹ́ mọ̀ kó pọ̀ nù. Wàá dákẹ́ ló máa mọ̀ kó pọ̀. Ó dákẹ́ láàbì mọ̀ kó pọ̀. Ó ní àwọn alágége ojú sọ̀rọ̀ ọjọ́ wọn àsọ̀rọ̀ wọn ni. Màá tó ti pọ̀. Máa dá gbùgbùrù náà wàá dúró àdá àtàwọn abẹ́ sí ìbú. Orí dáta fún bọ́ fún bá bì. Ìfínísì ló lò. ولا خير في من كان لله عاصيا. Gbogbo àwọn adájọ́ lọ́mọ kéwú wọ́n ní àdúnyà hayatun. Bàbá kéwú gbèmí. Wọ́n ní hayatun hubbu. الدنيا حياة. Àdúnyà hayatun. الدنيا حياة والحياة حب. Ayé dáwà yìí hayatun ìṣẹ̀mí kan ni. والحياة حب. والحياة حب. O ṣeun. Àmọ́ ìṣẹ̀mí yẹn kò sí tí wọ́n ń pè bẹ́ẹ̀ tayọ ìfẹ́. والحب قلب. Ìfẹ́ ń tiẹ̀ kò sí definition kan fún ìfẹ́ tayọ ọkàn. والقلب شخص. Kò wá sí definition kankan fún ọkàn tayọ ẹ̀dá. Bọ́ a fẹ́ sọ pé kí náà pè ní ọkàn ẹ̀dá kan ni. والشخص أنت. N tí wọ́n pè lẹ́dá yẹn ni wọ́n. Sọ́nà àǹtà. Allahu Akbar. Tó mú látòkè fún ọgbẹ́ tó bí yẹn. الدنيا حياة والحياة حب. Àdúnyà hayatun bí bá. الدنيا حياة Ayé tá a wí tá a wà nínú ẹ̀yìn. والحياة Hayatun ìṣẹ̀mí kan ni. والحياة حب. Ìṣẹ̀mí kẹ̀dẹ̀rẹ́ ni wọ́n pè ní ìfẹ́. والحب قلب. Ìṣẹ̀mí láì síbẹ̀. Ìfẹ́ dẹ̀ ni wọ́n pè lọ́kàn. Wàá sọ̀kàn láì síbẹ̀. والقلب شخص. Wàá sọ̀kàn pè lọ́kàn tayọ pé ẹ̀dá kan. والشخص أنت. Tí wàhálà wa bẹ bẹ̀rẹ̀. Tí wàhálà bá fẹ́ bẹ̀rẹ̀. Ọ̀dọ̀ yẹn ni ó ti bẹ̀rẹ̀. Ọdún èèyàn ní wàhálà ó ti bẹ̀rẹ̀. Tí wàhálà bá fẹ́ bẹ́ sí gbòòrò ọ̀dọ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Wọ́n ní kó sọ̀rọ̀ akọ́wájú lẹ́yìn ló ti bẹ̀rẹ̀. Ìwọ ni kó o ṣọ́ra kí ó má jẹ́ pé ọ̀dọ̀ rẹ ni wàhálà ó ti bẹ̀rẹ̀ o. Lánàá ó pọ̀ o. Àkàrà bọ́ fún ọláwó kẹ́yìn. Gbogbo àbá wa. Gbogbo àwọn àlùfáà wa. Oore ni wọ́n ṣe wọ́n mọ̀nà má pin. Olùwísì. الوقت هو الحياة. Ìṣẹ̀mí àsìkò wa láyé. هو الحياة. Gángan ni ìṣẹ̀mí. ومن أدراها وكتابه. Sàrú
àsìkò ti ẹ̀ ráre iná tí wọ́n tà fún tí òbí jó kankan. Àjọ àyàtọ̀ má bínú jọ tí wọ́n bá ń kí ẹni tó fi tiẹ̀ jó kan o. wọ́n ló fi tẹ́ ṣe wèrè. wọ́n jọ tọ́ fún ìpapọ̀ níwọ̀n pẹ́ nìkan sí kọ̀rọ̀ kan tiẹ̀ fún o. wọ́n ló lajú lẹ̀ tí iná tó máa tó dáná kalẹ̀ iná gi kó o dẹ̀ gbé kankan iná tó fi dé rú. à ń tigi bí jó tán. wọ́n á lẹ́nìkan fún oúnjẹ tiẹ̀ láì lójú. wàmà ní àjọ àwàkìtà ó. ẹni tó bá ti fi àsìkò rẹ̀ ráre. Fọkọ̀dí àjọ àyàtọ̀ ló fi ayé rẹ̀ jóná fúnra rẹ̀ ní. wàmà ní àjọ àyàtọ̀ ẹni tó bá fi ayé rẹ̀ ráre nàdìmà yóò kábàámọ̀. wọlé àtàǹfà àwọn nàjà mẹ́tù. àbámọ̀ yẹn wà ní wúlò fún ẹni tó kéwọ́ àbúrò yìí. yóò sì gbẹ̀ wọ́n lẹ́sẹ̀ ní kọ̀rọ̀ oṣù kòló wa yóò sọ̀gbẹ́ kìlọ̀. ládùúgbò iṣẹ́ tí wọ́n ṣe ní Èkó náà sì ti ṣe. gbogbo tó sì tóbi táwọn fẹ́ fèsì ẹ̀ wọ́n gbọ́dọ̀ ní kíní kan fẹ́ fi fèsì ẹ̀. ẹ ṣàforíjì mi o bàbá kí ó gbé mi ò ní di ni ọmọ tó wà lórí inú òun lè wá kí ó yẹ kú. lọ́nà kí ó gbé mi. níjọ́ tí a ti pàdé pẹ̀lú bàbá kí ó yẹ mí èmi ò mọ̀ pé nínú ilé wọn bàbá kí ó gbé mi jáde. ṣebí àmà kí ẹlòmíì torí pa àwọn ibi tó ti wá. ṣèbí àmà kí ẹlòmíì torí pa àwọn ibi tó ti wá. ẹni tí àwọn ibi tó ti wá tí ó jẹ ká máa kí tiwa lára ẹ̀ ńkọ́. sọ ibùdó bá yá wọ́n ti bọ̀ yá àlàyé ọ̀rọ̀ àgbà. bàbá kí ẹlòmíì wá sọ́dọ̀ alábẹ́òkúta nígbà tí mi gbé bàbá tó gbé mi. ṣebí àpẹ ẹlòmíì torí pé àwọn ilé tó ti wá ni. àbí gbénu ẹlòmíì. ṣùgbọ́n torí pé táà fẹ́ wà lára tí wọ́n láti bẹ̀ wọ́n. lọ́tọ̀ ni wọ́n bàbá kí ó gbé mi. wọ́n wá dé wọ́n tún wá ń kúnlẹ̀ fún bàbá Kéwúyẹmí ọlá àfa mi lóde. wọ́n ní mo ti gbọ́ pé wọ́n pè wá sílé àfa mi màá gbà yín láti tó bẹ́ẹ̀. ẹ dákun ó ti fi hàn. àyè kúmọ́lá ó ti fi hàn tani bàbá yẹn. ó ti fi hàn tani bàbá yẹn. iná tí wọ́n mú wọnú lé. iná tí wọ́n mú wọnú lé. tí ò gbé ayọ́nù. tí ò gbé ayọ́nù. olójú ìdá sọ́mà mọ́. olójú ìwé transfer ti bẹ ládùúgbò fún wa. iná tí wọ́n mú wọnú lé tí ò gbé ayọ́nù. olójú ìwé transformer fún wa. ojú ìwé kébì ló jẹ́. ẹni tó lè ṣe irú èèyàn báyìí tálẹ́ ní yẹn fúnra rẹ̀ ẹni sọ yẹn dèèyàn báyìí. ntótóbi taari. ntótóbi taari. ó tún pọ̀ ju ó sì pọ̀ níbi tí wọ́n ti mú. ó sì pọ̀ níbi tí wọ́n ti mú. ntótóbi taari ó sì pọ̀ níbi tí wọ́n ti mú. ẹrù kì í kú o ẹni tó lẹ́rù ló lọ. ẹrù kì í kú o ẹni tó lẹ́rù ló lọ. ẹrù kì í kú. ẹni tó lẹ́rù ló máa ń lọ. ẹni tó lẹ́rù ló máa ń lọ ẹrù kì í kú. dìgbì ni ó wà. bó ti wà lánàá ló máa wà lónìí. bó ti wà lánàá ni ó wà lónìí. bàbá Kéwúyẹmí lánàá. bàbá ọgbà Kéwúyẹmí lánàá. àwọn náà tún ní Kéwúyẹmí lónìí. ẹ dákun ẹ̀yin náà wá ń kọ́ ọgbọ ayélujára kí n lè sọ kárí ọ̀rọ̀ kí lè fi ń kọ́ ọgbọ ayélujára tẹ́ ẹ̀ máa tó tóbi tán yóò wá gbàgbé ibi tó ti tóbi. ẹ rí i pé bàbá mi lámúnigun kí tó lágbára púpọ̀ náà gẹ́sìkì ni wọ́n adúlẹ̀ fi gbé. kúlùkúlù. àwọn méjèèjì kí ló fi kún ibi sọ bẹ́ẹ̀ gbogbo ẹni tí ó bá tóbi òun náà gbọ́dọ̀ níbi tí ó sì máa bọ́ bàtà. gbogbo ẹni bá tóbi òun náà gbọ́dọ̀ níbi tí ó sì máa bọ́ bàtà. báwo ti tóbi tó láyé káwọn yẹn máa bàbàrà rẹ o gbọ́dọ̀ níbi tí wọn náà ti máa tẹ̀ tó ti máa bọ́ bàtà. tàwọn àjọ tẹkùn kan nàìjíríà láàrin àṣírí o. ẹ bá wo ìyàwó yẹn tó ń dúró níwájú yín tó wà sí àtàwọn followers rẹ bá ní. ẹ nira yín gbé ẹtí tó ju kọjá bí. Mala sọfà tìlímà ìwọ òun àròfin. torí ẹ má jọmọ kéwù. dèdè nílẹ̀ lomi ó lè sọ fún àbá ẹ̀ pé mọ́mọ́ yẹn tẹ́ ẹ̀kọ́ mi. àpọ̀dànù. ṣé kò mọ̀ pé tó máa ń bímọ ni. ṣé kò mọ̀ pé kéwù máa ń bímọ ni. ìdókòó ẹ̀ náà ló bímọ sí aláàbò pípọ̀ tó bá wọn. lọ́pàá kìíní kéwù àmọ́. bàbá Kéwúyẹmí ló tó pín. àwa ti kọ̀ wọ́n bí àfa wa kí ló jẹ́ kó yíwa jura lọ síbi méjì ni wọ́n lọ́dọ̀ àfa wa láàbí jìnnì dúró àwọn lọ́dún yẹn àwọn kan fẹ́ràn kéwù àfa wa àwọn kan fẹ́ràn àfa tó ní kéwù. àwọn kan fẹ́ràn kéwù àfa wa àwọn kan fẹ́ràn àfa wa tó ní kéwù. ẹni tó lè fẹ́ràn àfa tó ní kéwù máa jèrè jẹ́ tó fẹ́ràn. ẹni fẹ́ràn àfa tó ní kéwù yóò jèrè ju ẹni tó fẹ́ràn kéwù àfa. méjì ni wọ́n lọ́dọ̀ àfa wa. o lè ní ẹ̀fẹ́ gba kí àfa kó lọ ní àlùbáríkà òfin tẹ̀lé ẹ lọ. ilẹ̀ àlùbáríkà òfin tẹ̀lé ọlọ́rọ̀ òfin pọ̀. ẹ̀mí kó gbà kó lọ náà ní àlùbáríkà òfin tẹ̀lé ẹ lọ. ẹ̀mí kò gbàgbó jápa náà àlùbáríkà òfin tẹ̀lé ó ọlọ́rọ̀. jẹ́ tètè padà abẹ́ kẹfà àlùbáríkà kó. ó jẹ́ tètè Tàwọn padà àjọ sílẹ̀. tẹkùn kan nàìjíríà láàrin àṣírí. ibi tí ó yẹ kí ẹ ti parẹ́ máa wọ̀nyàn lálájọ́ tí ń lápọ̀ ibẹ̀ lẹ́ ń gbé yẹn. ìlànà tó gbé mi. nílọrin kí ẹ máa sọ ohun táwọn fi ń lògbà lónìí
kéwé mi ò ṣe yọ kó. No. bóòlù ó ti wá tẹ̀sí kéwé mi tó wà ní tẹ̀sí kéwé mi. sọgbọ ẹ wọn ṣáà kì í kan bẹ. àwọn fẹ́ tóbi lánàá tá àlẹ́ ní tá a fi ju wọn ni wọ́n parẹ́ yẹn. kìí ṣe pé ẹnu ojú àwọn táwọn wọn dáko fún àyẹnìkan ni wọ́n tóbi àwọn kan náà tóbi pẹ̀lú wọn tó bá ní láti wá wọn. ibi tí a lè wá àgbáyé títí tẹ́ ẹ̀ bá tẹ̀ ẹ̀rẹ́ ìkan tó wà á tuntun ẹ náà. àwọn ọ̀nà kan náà ni wọ́n ní kò fi dúró kílẹ̀ ní ọ̀fẹ́ pẹ̀lú ibú yẹn ti di òtẹ́lẹ̀. Alasaba tilima iwawaro fi. Ọba ta bẹ ilé kéwú dájọ́ máa kéwú lọ́gbà lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ẹ jẹ́ kí ilé kéwú yàtọ̀ sí ilé ẹ̀kọ́ṣẹ́ bò. Ẹ jẹ́ kí ilé kéwú yàtọ̀ sí ilé ẹ̀kọ́ṣẹ́ bò mí o ilé àwọn àlùfáà wa. Ayé tẹ́kí bá tẹ̀mọ̀ sí ibò ayé kúrò abúlé àlelá. Ẹ̀wù ìjọba kéwú yòó ní bọ́ọ̀lẹ̀ tó fi kú. Ẹ̀wù ìjọba kéwú ní bọ́ọ̀lẹ̀ tó fi kú. Dìdìrì ni ẹ ọmọ kéwú ni ẹ níbẹ̀ yẹn àfáà ni ẹ níbò mí. Dìdìrì ni ẹ ní o mọ̀ wípé ọmọ kéwú ni ẹ níbẹ̀ yẹn àfáà ni ẹ bò mí nínú ayé àfáà ni ẹ. Àbá ń bá mi. Màjọ màkí Àbá olóbi ń ta. ta ẹ̀rọ fún lágége. Dìdìrì ń pè mí síbi tí bàbá wọn ti bá a pa mi. Àfọ̀dà. Ó náà àfáà yẹn mú mi lọ́rùn mi ní ẹni ṣé mi jẹ́ àfáà jọ́ tí mo lọ bẹ̀. Ìjà àfáà jẹ́ bọ́lá Ibi tí mo fi kúlẹ̀ báàgì kúlẹ̀ lọ́rùn fẹ́rù lọ́wọ́ agége. Wọ́n ti ń lò nínú ayé nù. Ọmọ ya ká jọrọ tó jìde yàtọ̀ sí. Wọ́n á bẹ kí wọ́n yọ fíìsì ayé tèmi. Ṣé kí ilé sílẹ̀ bá kúlẹ̀ bá dọ̀rọ̀? Wọ́n làwọn tìlú rò wá. Làgbáyé fi ní gbọ́dọ̀ yẹn lẹ́nu. Ilé ká kọ́mẹ́ntì o, wọ́n á kà wọ́n kí ni mo lọ kà lóde. Àwọn èmi ó ní àtàtà tó ti mú lẹ́nu tó ó tún adágẹ́ ní kó lè rí ẹni ọba tó ní bá gẹ sàkátà nílẹ̀ àṣìyà làhàmàtà làkùn. Àmúdákẹ́ láwọn. Ọba tó ní bá gẹ dákẹ́ bòmí. Rahmatan. Ibi tá a ti máa dákẹ́ tí wọ́n fi hàn wá nù. Yà fà wá. Ibi náà ti ẹ̀yẹ kan gbọ́dọ̀. Kí ló bá gbójú kẹ mẹ́fù? Níbi tí wọ́n ti fún ẹ ní kẹtẹ. Ìkágun bẹ́ẹ̀. Ibi tí wọ́n ti fún ẹ ní kẹtẹ. Àwọn ẹ̀lẹ́ láwo ò mọ̀ wọrí. Nǹkan ò ní ṣe wọ́n. Ṣùgbọ́n tí ọba náà dábẹ̀ yẹn mọ̀ ìwọ nìkan ó ṣe. Ọmọ bàbá Wọ́n láyé. lẹ́lò bíi tí wọ́n fi pààrọ̀ wọn tẹ́ bá lé ẹkọ́ lórí àga. Ìwọ ò lẹ́lò bíi tí wọ́n fi pààrọ̀ wọn àwọn nínú ilé tiẹ̀ bá. Tòbá ló gba wíńgì yẹn mọ́ wọn lẹ́lẹ́mì tí wọ́n lò. Ibi tí àwọn tó wà máa yẹ àti àmọ́ akẹ́ jù wá lọ. Ibi tí wọ́n ti ń béèrè kí wọ́n wà níbi náà màtá wa. Akáwùlà síráìkà tó ń kó yẹ kó ló máa bá jùlọ tíìmù ẹgbẹ́ fún ìjẹsí ni o. Wọ́n fún pàǹsì. Ẹgbẹ́ fún ìjẹsí ni o. Síráìkà kọ́kọ́ ni tíìmù ni o. Wọ́n ṣe àṣìṣì fún ni. Wọ́n ní káwọn kan jòkó àwọn tí wọ́n ní wọ́n jòkó yẹn wọ́n mọ̀ bá jùlọ torí tí bí ògbàgbà kúgbà yóò jẹ́ kí wọ́n tẹ̀sí wọn. Káyì. Tí wọ́n bá fún jẹ́sí. Tọ́ba ti gbàgbà fún wa tẹ̀sí. Bẹ́ẹ̀ni tó bá ti gbàgbà kúgbà wọn ní ká lè mi tẹ̀sí ẹ̀ tí ẹ bá ti tẹ̀sí ẹ̀ ayé ti bí bàjẹ́ nù. Bàjẹ́ nù. Ọlọ́run